Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín àtúnṣe Yorùbá. Èmi ọmọ yín náà ni Yétúndé Olúwábùnmi Kẹ́hìndé Àìná. Èmi ọmọ Ọ̀pẹ̀rọ Àkẹ̀sán baálẹ̀ ọjà, ọmọ Òdè Láfọ̀ṣẹ, ọmọ Wámọ̀jò tí kò jí lẹ́gbẹ́, ọmọ Adélé teji teji. Ẹ̀gbámọlísàbí, agbòǹgbò àkàlà. Gbogbo ẹ̀yin ọmọ Ẹ̀gbá, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé eégún kan wà nílùú Ẹ̀gbá tá à ń pè ní Jẹ́ńgbó Jẹ́ńjù? Ẹ ò mọ̀? Ó dáa, ẹ máa bá mi ká lọ. Jẹ́ńgbó Jẹ́ńjù. Níjọ́kíjọ́ tí eégún yìí bá jáde, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jáde, wọn ò sì gbọ́dọ̀ fojú rí. Tó bá ń rìn lọ pàápàá, a máa ń gbọ́ tí wọ́n máa ń kéde tán ń polówó, ẹ ra ata ẹsẹ̀bẹ̀ o, ẹ ra ayọ̀ o, ẹ ra ẹja o, lórí eégún yìí sì ni. Àmọ́ àwọn kan ṣàfojúdi lọ́jọ́ kan, wọ́n lọ yọjú wo eégún Jẹ́ńgbó Jẹ́ńjù. Kí ló ṣẹlẹ̀ sí wọn? Èrè wọn bẹ nítòkò di ọ̀la. Tẹ́ ẹ bá fẹ́ ṣèwádìí, ẹ̀yin ọmọ Ẹ̀gbá, ẹ lọ bá àwọn àgbà ilé yín, ẹ béèrè lọ́wọ́ wọn. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ rí wípé gbogbo àwọn nǹkan tá à ń mú wá ní sáà yìí, àwọn ìtàn tó lè jẹ́ ká rántí àwọn ohun tó ti ṣẹlẹ̀ láyé àtijọ́ ni. Ibi tá tún máa fi àdàgbà tèmi rọ̀ sí nìyí o. Èmi ọmọ yín náà ni Yétúndé Olúwábùnmi Kẹ́hìndé Àìná, ọmọ Ọ̀pẹ̀rọ Àkẹ̀sán baálẹ̀ ọjà, ọmọ Òdè Láfọ̀ṣẹ, ọmọ Ìjìrẹ́ ará Ìṣokùn, ọmọ Agbórí igi rété rété. Ó dàbọ̀.